ni wọ́n bí a sí o, Bámijayé ọlá o, nírẹ̀sà o ni wọ́n bí a sí o, ẹ̀yin pẹ̀lú wọn ló ní ilẹ̀, ẹ̀yin pẹ̀lú wọn ló ní ilẹ̀ o, nírẹ̀sà o, nírẹ̀sà ni wọ́n bí ẹ sí. Ǹlẹ́ o, Bámijayé ọlá o, Julius Ọ̀dẹ́níran, mo kí yín wípé ẹ kú oríire. Ẹ kúkú ti dàgbà láyé, ẹni dàgbà ya. Ètò kùtà lò nílé ayé nínú àlàáfíà ọba mi ọ̀rọ̀. Èdùmàrè ti fún ọ lálàáfíà kó máa jókòó máa nínú Elédùmarè ọba ní. Bámijayé ọlá o, ṣe bẹ́yìn lọ́mọ alárẹ̀sà. Bámijayé ọlá o, lẹ́yìn ni ẹ̀yin lọ́mọ agbádá ńlá tí sunkún epo, ẹ̀yin lọ́mọ ṣènìkètè, wọn ò ṣènìkètè níbi alárẹ̀sà nínú. Wọlé òbèpo ní yámọ̀dé lára, mo ló yá wọlé òbèpo ní yámọ̀dé lára. Bámijayé ọlá o, ìyá ayé odó ní màá yí kòkò, bá a bá yí kòkò inú alámọ̀ àbá jẹ́ pátápátá porogodo ní. Bámi Julius Ọ̀dẹ́níran, mo kí yín wípé ẹ kú oríire. Àmọ́ ní bàbá wọn ní kúkú jẹ́ odó igi ìkòkò lámọ̀, ojú ló pọ́n dúdú o, tó fi gbọmọ lọ́wọ́ pupa. Ẹ̀yin lọmọ dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Mo kí yín wípé ìgbà ọdún ọjọ́ kan ni. Ọmọ aláyìí kúkú lọmọ alárẹ̀sà, ẹ̀yin lọmọ bàbá dúdú etí èkóró. Alárẹ̀sà ni bàbá okùn oyè. Mo kí yín pé kú oríire. Mo máa kí yín o, bàbá mi Julius Ọ̀dẹ́níran. Mo ní bẹ́yìn ni ẹ̀yin lọmọ ẹ̀fúùfù líle owó méjì ó karùn-ún, márààrún tó kù pátá porogodo ni wọ́n fi ìṣọba lóore ni. Mo nígbà ọdún ọjọ́ kan.